بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستغفره وأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أدعو فون الله أفعل فون أنا محمد الله باتي أتوجكي أتوما بدردالوري تواتوني Eternal Becca ti awon mo afa eyin wa ni Israeli Sodiri ni Perfect TV Israeli Sodiri Perfect TV eto ti o ma ko areko ti o po ni po Resin Islam je ba ti mo pa ma gba won fo wa si ori to wa to ma ba da areko mo ki gba ara le pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh oruko mi ni Kamaluddin Adekunle Adepoju ti mo ma tuko eto yi afa ti o wa pelu wa ni ori to wa loni Eyan ma ba wa ba da ko fun ara le o le ma salama sa ara le. Si we ba wa da ko fun ara le. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Oruko mi ni Imam Tawallah. Enza alimitiki afanla. Alhamdulillah rabbil alamin. Afa ati ba da ko fun awon ara le. Bi wa le e ko se ma ba so loni nipa ore kon to pe ni Israeli Sodiri. Gege be ti mo ri to wa Israeli Sodiri. Afa be ba tun to pe ni Ishali so di gangan ki lo pe be se akọ moruko yin ni olo ni abi o ni tumo ni alquran afọ awon ba asaye awon ba tu un ton pe ni ishali so di fun gbe ale ka ka le mo ton pe be bismillah shu a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillah ala al ihsani ila al insan wa shukrallahu ala al imtinani illa li firqani wa salatu wa salamu ala sayyidina adnani sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi illa yawm al mizan ama abad assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh aki olohun alhamdulillah obati oni kikilodo obati o se ramadan to dun na ni bibere pelu bismillah debiti abade olon afi agbara re ti ofin tuko wa lati joy afi kio ike ati ge fun anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ti ko siru re to se pe a ma dupe pe o na ni olon oba lo je ki a tele gbogbo awon ni olon ti won ti koja lo ti won jise olon daada olon dakun ba ke gbogbo won amen awon ti a nfi irawo wa sa so laye le ni ti won ku laye olon dakun ji ke mi won gun fun wa lati bi to ti bere debi to de ala sayyid al wujud afa ti olorun fi tuko orire yi latara ise lada ki emi wa le ba ma mana ni olorun dakun je ki emi gu fun wa amin allah olorun ti won je israh al sadr nkan kan ti a le pe ni esa ni ninu awon nkan ti olorun fi ma ti ki fi ba eda sere en ti olorun ba se israh sadiru re o wa ninu ara awon wahabiya olorun ki se pe gbogbo nkan gbogbo eyan olorun se israh sadiru re gbogbo en ti o ba je ti olorun ba ti en ti je israh sadiru o na ni isipaya emi ko lo isipaya emi eyan si oju ona daada itumo nti olorun gba lero lori isipaya emi yi ki nitori kini olorun fi sipaye mi nitori ka le ba mo ranti olorun ni nitori adikiri ni ina olorun oba ti o je risi ninu suratul zumar bada a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim afaman sarahu allah sadrahu lil islam fa huwa ala nuri min rabbih fa wailu lil qasiyati qulubuhum min dhikrillah ulaika fi dalalil mubin olorun afa man saraha allah sadrahu nje awako ni awolon ko la sipaya igba aya yin sinu islam olorun ni eleyi je imole to tobi lati odo olorun oba yin imole to ga ni leleyi lati odo olorun oba yin olorun wa ni fawailu egbe epe adanwo fun awon ti o se wipe won le koko okan won le koko mo iran ti olorun oba e wo isipaya emi wa si iran ti olorun oba olorun wa ni ulaika fi dalalil mubin gbogbo iru awon yen to se pe
olorun o si paye emi won won je eni ti o ti sina ni tuma taye ile o fi wa yi wa ni pe wahabiya ni ba se so pe wahabiya ni lekan anabi wa musa alayhi salatu wassalam igba ti olorun fe ran ni se olorun ni de abu ila fir'auna inna utaga bada istaada wal basmala olorun ni re musa e lo si odo fir'auna o ti se togi si wa o ti se wa inti musa o wi ni pe qala rabbi israhali sadri wa yasiri amri ani kadele debi e ta tun fe lo ni pe kai musa bi kan ke siro wa nadi kuro kan ke siro inti musa o wi ni pe olorun ni lo ba fir'auna ṣùgbọ́n wá ṣe ìsípayá igbáyà mi kémi gẹ́gẹ́ ti di mùsùlùmí kí n ti máa síkiri rẹ ṣe kó tó di pé ń lọ ń dé ọ̀dọ̀ fir'auna automatically ẹni tọ́lọ́ bá ṣípayá ẹ̀mí rẹ̀ yóò máa dá láti lè máa ṣe díkìrì látara eléyìí lọ wá ní káyínú sàbẹ̀ yá kàn kẹ̀sí rọ àfọ̀mọ́ tí èmi àtọmọ ìyá mi tá a lè ṣe fún ọ yóò lè pọ̀ wà nádìkù rọ kàn kẹ̀sí rọ ìrántí èmi àti ọmọ ìyá mi yóò lè pọ̀ níwájú rẹ ẹ wá wòye tábi kanlẹ̀ ọ̀rọ̀ tànàbí wa muhammad sallallahu alayhi wa sallam ẹ wo ayé eléyìí fúnra musa ló béèrè fún ìgbà tí yóò dé ọ̀dọ̀ tànàbí ọlọ́run rán ànàbí muhammad létí ni sallallahu alayhi wa sallam ọlọ́run fi wá ń yí ànàbí wa muhammad sallallahu alayhi wa sallam pé bisimilahi rahman rahim alam nasra laka sadraka wa wada'ana anka wusraka alladhi anqada da'raka wa rafa'ana laka dhikraka فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب أولوني ألم نسرح لك صدرك ري أنبي أوا أولون دي أوا أولون أوبا كوني أسي باي أميري أنبي أو بيريكم نيتو نا لتي نكوي أتي سي أو بريسان با يا أتي أتي سي باي أري سينو سلام إيوا إيوا تو هو أني ورفعنا لك ذكرك kó lè bá a ká lè bá a gbé ìrántí orúkọ ẹ̀rẹ́ ànábì muhammad ga musa ni kí òun lè bá a máa rántí orúkọ ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ọlọ́run wa ń sọ fún ànábì wípé kí ìrántí orúkọ tiẹ̀ lè bá a tún bá a kíyà kó lè bá a sẹ́kù ìní sálọ́lá àlè ọ̀sẹ̀ àti abáńsọ̀lá ilé ìrìn tó bá di pé a máa jiyàn àbí a máa jowú ọlọ́run ọba fún rẹ̀ ló sì ànábì wa muhammad bẹ́ẹ̀ ni láti bá gbogbo àwọn ọmọ ìyá wa nínú ìsìláàmù àbá dúpẹ́ pé ọlọ́run ní ká tẹ̀lé ànábì wa muhammad gbogbo ànábì ẹwọ yìí ànábì tí ọlọ́run ọba dá sáyé àwọn ní 1,124,000 ní ànábì ọlọ́run ọba ó mú 330 ó dá wọn sàlẹ́sà ó tún yọ 25 ó dá wọn sàlẹ́sà nínú 25 ó tún yọ márùn nínú márùn ó wá yọ ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ètèmi àti ẹ tá a tẹ̀lé ìlú ọlọ́run ọba fi ìṣẹ̀rá sọ̀dìrí ìlú ọlọ́run ọba ló fi rán ẹ wá wo ìṣẹ̀rá sọ̀dìrí yìí gẹ́gẹ́ bí ètò tí àwọn àfa wa gbilẹ̀ orúkọ tí wọ́n sọ kínní gbogbo àwọn tí a bá ń wo kínní yìí náà ẹ̀mí wa yóò lè máa fọmọ sí títí ọlọ́run ọba àbá tó gbé la káyìí kalẹ̀ pé bó o tún ní ọkàn ò ṣe ní dógún nígbà tí ọlọ́run ní àdíkiri tọ́hámi wọ́ṣàràbì wà máa ń dàkárà ní àtàìtúfì tọ́hámi wọ́ṣàràbì wà máa làmìyàdìkúrú ní àtàìtúfì tọ́hámi dúnìyà wọ́ṣàràbì dúnìyà ní làfààbí wa wò pé kí ni ó máa fọ ẹ̀mí wa mọ́ tọ́pìkì tí ń sọ kínní pé kí ẹ̀mí yín lè bá a máa mọ́ kó lè fọ èmi àti yín mọ́ kúrò nínú gbogbo jagadadisi tí ó wà ní ayé lénìí ni wọn fi sọ gbólóhùn yìí gbogbo wa náà tí à ń wò tí à ń gbọ ọlọ́run dákun wá san ìkọ̀ọ̀kan wa ẹlẹ́ṣà owó tá a fi ń ra dátà ọlọ́run méje ó mọ̀ wa àbá tó gbé kalẹ̀ náà ọlọ́run dákun bá a sàlékún àgbègbè wọn subhanahu rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún wa fún àwa tí wọ́n fún wa ní oúnjẹ mi tí wọ́n fún wa ní oúnjẹ tẹ́lẹ̀ pé a máa bá ní ẹjọ́ bẹ̀rẹ̀ kí a mọ̀ òun náà ni ọ̀rọ̀ tí wọ́n ti bá a sọ in fact wọ́n ní khair kalẹ̀ àmì kan lẹ́wà dáadáa ohun tó fi ń dáná ọ̀rọ̀ náà ni kò ṣe ṣókí kó sì wúlò kó ṣàǹfààní ohun tó bá a sọ lónìí àfọ́ àwa àmìtọ́lá alimam ọlọ́run abẹ́rẹ́ wàlẹ́ kẹ́kọ̀ọ́ bá a ṣẹ́ra fún yín bí jẹ́ gbogbo ara lẹ́nà ẹni ẹ̀ ti ṣàǹfààní ọ̀rọ̀ tí wọ́n bá a sọ pé orúkọ ètò wa ìṣá ìsọdìrí ẹ bá pé àmú lásán ó ní tí a rò débẹ̀ tí a fi sọ ní orúkọ ẹ a sì máa ń pe orúkọ tí ó dẹ ìyá yìí tó sì dání ọlọ́run àwọlá orúkọ rẹ àwọlá gbogbo àwọn àná gbọ́dọ̀ tó sì ṣe ìṣá ìsọdìrí fún gbà tá a wo ètò wa yìí náà abẹ́rẹ́ wàlẹ́ kẹ́kọ̀ọ́ bá kó mọ́ kàn wá sí tọ́lọ́run.
olohun gbogbo to ti wa dogun okan ko lo ba fo mo ko lo wo lan osu albeka to osu ramadan ko lo ba fo en kankan mo ninu gbogbo to je kude kude to menu okan wa afa wa tun kile kan si ko lo ba le kara ko ba kin kire wa ko ba sharafin olohun ma pin pa lai lai mo to ti da olohun ko baje gbogbo ala tu shadow afun yin alele kan si ko bi te to data olohun ko lo ba se atu owo idipe ko lo ba sibe fun yin lore to wa to yin shall so ni perfect tv ohun na ni en wo yi na ba subscribe si ori program wa ni at perfect tv ori Facebook to ya Instagram phone number tele ko asi te ba fe ba do po ti esi fe ni o tele so phone na ni 070 60 83 555 to si 070 60 83 555 ohun na ni e ma pe wa si o dabo lori to ayin masala.